Once again, Quake Media will bring the work closer to your doorstep. Hey, Olo Tishele, Lati Ibadan, you know. Ibadan, Iwo Road, blocked. No road everywhere in Iwo Road. So Iwo Road, not block, we are saying, so Igo Gwe, K Express, want to block where? Lori Oro, Owo, you know, ni. Owo 21 Council. Ati Epo, at everything. Yaponje, Ubara, Lu. Only Iwo Road to block, we want to block everywhere in Iwo Road. Once again, Quake Media will bring the world closer to your doorstep. Kosi trailer to le lo si express, okay, express. Kosi le to le koja lo sona gate. Kosi le to le lo sona secretaria. Everywhere blocks. Sapa on trailer yen one at pada. Ugo a moto long pada yen. Now don't face one way. See that one yen. No road everywhere. What block only na la tono okay. So no road everywhere. The road blocked. Àwọn trailer náà ló ń tàn padà yẹn. Àwọn trailer ló ti ń tàn padà yẹn. A nílé fún yín ní recording kò pọ̀ because àwọn tí ó ẹ̀jẹ̀ àwọn jẹ́ ń dárúkọ anybody. Àwọn èèyàn wa, àwọn èèyàn tí a ti rírí náà ni a sì ní fẹ́ expose sí kí ni wọ́n sórí afẹ́fẹ́ bọ̀. Iwo Road ti wà shut down lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Sẹ́ni tó lè gbabẹ bridge wo lò lọ sẹ́ni wíẹ̀ gbogbo trailer tó sì ṣe kí ni gbogbo wọn tàn padà gbogbo trailer kan náà ló tàn padà yìí. Ẹni ògbóró nílùú Ìbàdàn ní Ọ̀yọ́ state ó ní everybody block. So a nílé ṣe live coverage kó pọ̀ actions láyé káwọn ọmọ wa ṣe wọ́n ti gbé action. So we wan need aka expose wọn sí criticism wọn ká yọ expose ẹ̀. So a nílé stay long fún broadcasting short lákàn máa ṣe. So short recording, pe gbogbo àwọn èèyàn wọ́n wè ní wọ́n gbà padà gbogbo mọ́tò ti ń tàn from that under bridge. So sẹ́yìn ìmọ̀ èèyàn mi ẹ má gbàgbé nǹkan tí mo sọ nílé go live lọ púpọ̀ because gbogbo àwọn tí wọ́n ṣe protest yìí na ara wa náà ni wọ́n àjọ ń jẹ ìyá yìí. Wà ní ìdákí a máa gbé kámẹ́rà káàkiri ká wá record ojú wọn kí àwọn olórí kú location 419 security. Wọ́n á lọ máa ṣe àwọn èèyàn wa ìyẹn ni ò ní lè ṣẹlẹ̀ so a nílé expose secret àwọn èèyàn a nílé expose ó nìyẹn. So àtẹ́lẹ̀ tó ń bọ̀ látọ̀nà hold ife road no road àtẹ́lẹ̀ tó ń bọ̀ láti ife kò sáyè ilé tó ń bọ̀ láti Èkìtì kò sáyè ilé tó ń bọ̀ láti inú Òwò kò sáyè ilé tó ń bọ̀ látọ̀nà gate kò sáyè Iwo Road ni ẹ̀ ń wò yẹn. Ọ̀nà ti block bẹ́ẹ̀ náà. So nílé expose secret àwọn èèyàn wa. So nílé go live púpọ̀ just short video tí à ń ṣe yìí náà ni a máa lè ṣe. Nílé ṣe more than that. Ẹjọ́ ẹ má bínú tí ibi tó bá yẹ ká ti go live a go live. Màá fẹ́ kẹ́yìn yẹn wá comment ṣé ká off báyìí comment abẹ́rẹ́ inú comment box yín because a ní fẹ́ expose àwọn èèyàn wa náà tó ń ṣe protest. So a ní fẹ́ kámẹ́rà gbé ojú wọn but Iwo Road náà ni ẹ̀ ń wò yìí. Iwo Road lẹ̀ ń wò yìí. Iwo Road has been shut down bí wọ́n ṣe ń báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ àti òkè àti ìsàlẹ̀ everywhere shut down Iwo Road lẹ̀ ń wò yìí. Má wọrí ọwọ́ wa ló kú tẹ face ẹ má wù wọ́n gbé fídíò àwa wo lẹ́lìwẹ̀ àwọn ọmọ tó ń ṣe kínní làwọn ń sọ kò sí wọn tó kàn mí pẹ̀lú àwọn tó ń block kínní bọ ìyà tó ń jẹ wọn náà ló ń jẹ èmi so ojú wọn la lè má gbé so ìwúrò láwa yìí ọwọ́ wa ló tẹ rotate tí ó fi ṣó wa kékeré ni ẹ má wọrí so ọ̀nà ti block bíi náà kò sọ náà àti lọ́ bíi náà.
wa moto lo ton pada yen ko si bi ti won fe gba ko si bi ti won fe lo iwo road na lo ti short down gbogbo owo do pawata lo ti short down so a ni ri dubai lo se gbo yin yan wa a ni ri dubai lo ejo a ma pa broadcast e ma binu because awon ti won se kini o ye ko ye yin dubai yen lo action la ni ka won mo wa se won ti gbe an ti se an ti gbe gbe se won ti n show action so a wa ni lati wa to expose won e se.